ìsìn àárín ọ̀sẹ̀ tó ní í ṣe pẹ̀lú àdúrà àti ìsọtẹ́lẹ̀ wòlíì láti aago mẹ́fà ìrọ̀lẹ́ ní aago mẹ́jọ àṣálẹ̀. Ní gbogbo ọjọ́ Friday ni àdúrà láti aago mẹ́wàá àṣálẹ̀ ní aago mẹ́ta òru. Ní gbogbo ọjọ́ tó kẹ̀yìn oṣù ní òru ìrẹ́kọjá cross overnight ọjọ́ tó kẹ̀yìn oṣù àtọjọ́ méjì tó bá bẹ̀rẹ̀ oṣù. Ó ní ìṣòro níbi tá ti máa gbàdúrà láti aago méjìlá òwúrọ̀ ní aago mẹ́ta òru. Ibi ìpàdé gbọ̀ngàn ni Ark of God C and S Church aka The Light of the Nation ní nọmba 20 Ogoluwa Avenue off Select Close Ọgbáwọlẹ̀ Ìjú Ìṣàgá ní ìpínlẹ̀ Èkó lábẹ́ ìpè àti ìpàdé ròyìn Apostle Dr. Fakíyèsí aka Àpótí Ẹ̀rí fún àdúrà àti ìtọ́ni. Ẹ máa pè sórí 0803-159-8070 tàbí 0802-827-9845. Jésù Olúwa ń dúró dì ọ́. Bẹ́ẹ̀ ni Jésù Olúwa ń dúró dì ọba àwọn ọba ọba aláàánú jùlọ ń dúró dì ọba. Bàbá wa ní kalẹ̀ nísìnyí ìránṣẹ́ Ọlọ́run àlàyé láti ìjọ Ark of God C and S Church aka Light of the Nation tó wà ní nọmba 20 Ogoluwa Avenue. Bàbá wa ní kalẹ̀ nísìnyí dádì ní ìwọ̀nba ìṣẹ́jú mẹ́kẹ́ bá mi kọ́kọ́ súre sínú ayé àwọn tó ń gbọ́ wa. Kẹ́ bá mi súre, kẹ́ bá ń fi àdúrà tú ayé wọn ṣe. Bẹ́ẹ̀ni ògo ni fún Ọlọ́run lókè ọrun. Alleluia. Ẹni tó ní gbogbo ògo àti ọlá làwa ń yìn. Ọlọ́run tó fún wa ní orí ọ̀fẹ́ àti ẹ̀tì rí ọdún 2023 àwọn kan ti lọ. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n a wà nínú 2023 mo gbàdúrà fún ẹ bó ti fi ayọ̀ wọ ọdún ayọ̀ ló máa fi parí ẹ̀. Àmì Jésù. Bó ti wù kó ogun ó le tó lórílẹ̀-èdè ogun ayé ò ní borí èmi àti. Àmì Jésù. Gbogbo ẹni tẹ́ ń wò wá àti ilé iṣẹ́ àti ẹni kọ̀ọ̀kan wá gbogbo ẹ ó rí àánú gbà lọ́dún. Àmì Jésù. Kò sì rí bẹ́ẹ̀. Àmì Jésù Olúwa wa. Àmì dáàdì ní ìwọ̀nba ìṣẹ́jú tẹ̀ kọ́ bá fi ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ àwọn tó ń gbọ́ wa. Bẹ́ẹ̀ni ẹ máa fi ọ̀rọ̀ Ọlọ́run. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó fún wa ní àǹfààní láti wà láàyè. Ó tí mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ lé lórí ní ṣókí ni wípé inú ayé tá a wà yìí kò sí nǹkan tá a lè ṣe lẹ́yìn Ọlọ́run. Tá a bá ti ní Ọlọ́run àti ní gbogbo nǹkan tí a fẹ́ ní. Òótọ́ ni kí n bá yín fi Ọlọ́run fi rán mi láti bá yín sọ̀rọ̀ ní èdè ni wípé bí ẹ ti wà yìí kẹ́ ẹ rìn kẹ́ ẹ sì pé níwájú Ọlọ́run lọ́dún yìí. O lè má rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o lè má wípé wà ń rìn dáadáa ṣùgbọ́n bàbá wa Ábíráhámù bó ti jẹ́ onígbàgbọ́ tó tọ́lọ́run fẹ́ràn rẹ̀ nígbà tó pé ọmọ àádọ́rin ọgọ́rùn-ún ọdún Ọlọ́run sọ fún wípé Ábíráhámù ni kò pé níwájú mi. Ó ní èmi ó bá ọ dá má jẹ̀mú bí wọ́n náà bá rìn tó bá pé níwájú Ọlọ́run lọ́dún yìí má jẹ̀mú Ọlọ́run àti ṣẹ̀ lórí ayé ẹ̀. Nínú ìwé Deuteronomy 28 verse 1 ó ní yóò sì ṣe bí ìwọ bá fi ara balẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ tí mo pa láṣẹ láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ gbogbo. Ó ní àwọn ìbùkún wọn yóò wáṣẹ sí orí rẹ. Ìyẹn ni wípé bẹ́ẹ̀nìyàn bá fi ara balẹ̀ láti mọ Ọlọ́run kò lè ní ìbùkún ṣùgbọ́n téèyàn bá fi ara balẹ̀ láti mọ Ọlọ́run gbogbo ogun tó wù kó wà nínú ayé á sì ṣe bó ṣe rí nìyẹn. Ọlọ́run á ṣàánú gbogbo wa lágbára Ọlọ́run. Òun ló ti gbọ́ yẹ o. Wọ́n ní ká rìn níwájú Ọlọ́run ká sì pé lágbára Ọlọ́run. Ọlọ́run á ràn gbogbo wa ní ọwọ́ á ti wà lẹ́yìn. Wo ìjọ Ark of God C and S Church ó wà ní nọmba 20 Ogoluwa Street Ogoluwa Avenue ní Selekus Ọbáwọlẹ̀. Zero tẹ́ máa kú nọ́mbà tẹ́ máa kú wá sí nínú àgbo tẹ́ máa fi tí bàbá máa sùúrù sí ayé yín kán tó máa lọ torí àkókò wa 081-3612-3600. Bẹ́ẹ̀ni bàbá wà ní kalẹ̀ láti sùúrù sí ayé gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ mi pátápátá 081-3612-3600. Bákan náà ni àwọn ìpàdé wa nínú ìjọ wa bó ṣe lọ ní gbogbo ọjọ́ Sunday náà máa ṣe ìdí ọjọ́ ìsinmi ní aago mẹ́sàn-án àárọ̀ di aago méjìlá gbogbo ọjọ́ Sunday ni. Bẹ́ẹ̀ni bákan náà ọjọ́ Tuesday Bible study ẹ̀kọ́ bíbélì máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ọmọ èèyàn. Ní gbogbo ọjọ́ Monday ni aago mẹ́fà ìrọ̀lẹ́ sí aago méje ló máa ń wáyé gbogbo ọjọ́ Monday. Bákan náà ọjọ́ Tuesday ìpàdé àgbàyanu kó máa ń ṣẹlẹ̀ níjọ náà ní gbogbo ọjọ́ Tuesday tó bá ń gbọ́ breaking the course of life jíjá èdè jíjá àjàgà jíjá ogun ayé ọgbọgbọ́ Tuesday ló máa ń wáyé ní aago mẹ́sàn-án àárọ̀ di aago méjìlá ní ìjọ Ark of God C and S Church. Ark of God C and S Church gbogbo ọjọ́ Friday ṣọ́ọ̀rù máa ń wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni gbogbo ọjọ́ Friday ṣọ́ọ̀rù máa ń bẹ̀ wà ń bẹ̀ ní aago méjìlá di aago mẹ́ta àárọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ọjọ́ Friday bákan náà máa ń ṣèpàdé kan ní gbogbo oṣù every month crossover ló máa ń jẹ́. Ọjọ́ tó bá gbẹ̀yìn oṣù ọjọ́ kìíní oṣù tuntun àti ọjọ́ kejì oṣù tuntun ìpàdé máa ń wáyé ṣọ́ọ̀rù ni ẹ wo
gbogbo en ti en gbo mi patapata adura lo le se o be ni adura lo le se be ni ojo tuesday gbogbo ojo tuesday le bi baba wa counseling ni ago kan osan si ago merin baba wa apostle doctor fakiye si ti gbogbo yan mo si apoti eri number tele pe won si ni te en gbo wa patapata 080-31-59-8070 tabi 080-28-27-9845 Bwende mbwa kwa kwa taishi liko wa baba shi kwa kwa luwa nili agodo 081-3612-3600 Namba te ba bas ba mwa ba kwa mwasi ni studio kwa kwa mwasi kene kwa kwa mwasi kwa suna ye ini ye and the multitude scatter my Lord you got boy follow with your act of God see and next church let us see Benny if papa si aso ke wa o bi glory mi ora olorun to je na demo o ti so tele mu ni gbogbo e o ti mi jo act of God see and next church aka the light of the nation so wa ni number 20 Oboluwa avenue of Selaglos of Bawole Iju Saga ni ipinle Eko bi awon eto isin won gbogbo se lo ni boyi ojo sunday ni isin ologo lati ago meso duro ya ago mejila gbogbo ojo monday o le ko bibeli lati ago mefa irole ya ago meje ni gbogbo ojo tuesday ni isin ipade adura to gbona jojo yin pelu akoriko jija egun aye breaking the curse of life lati ago mesa owuro ya ago mejila ni kete ni dani wimora yo ma waye lati ago kada ago mori rele gbogbo ojo wednesday iyu ojo iwo o ni isin ari ose to ni se pelu adura ati isotele woli lati ago mefa irole ya ago mejo asale ni gbogbo ojo friday ni adura lati ago mewa asale ya ago mecha oru ni gbogbo ojo to kẹyin osu ni oru irekoja cross overnight ojo to kẹyin osu atojo meji to ba bere osu o ni isoru nibi ta ti ma gbadua lati ago mejila owurọ ya ago mecha oru ibi ipade gbogbo ni act of God see and S Church aka the light of the nation ni number 20 Oboluwa avenue of Selaglos of Bawole Iju Saga ni ipinle Eko lada ipe ati bami oroya apostle doctor fakiyesi aka apoti eri fun adura ati ijoni e ma pe sori 0803-159-8070 tabi 0802-827-9845 jesu oluwa duro di o Benny, just all who Android you on me in your app of God see and next church. Hey, woke up my love. My meeting day, that was the Amman Express. Benny, today on the link to Benny. Benny, keep a battle my love. Benny, number telephone. See that you want to number telephone. See left for today. I'm to back Benny. Number telephone, Missy. Number, I'm calling 080-28-27-9845. 080-28-27-9845 Number KG 080-31-59-8070 Ben, number tell you, Baba was senior, that's the judge, Ark of God, see our next church. So, what me? 20 Ogoluwa Avenue ni Obawole ewo to ba ti de ojo mejo won ma e ma ba n pade ni gbogbo gba ojo mejo ni ojo mejo de reto ronyin ayo ni ewo ayo lo ma je te ma ti eyin o a ni de ju ba reto ta pe ni ronyin ayo e ji ka pade ni ojo mejo oruko mi o de wa yi pada o ti e ba mo de re Oluwa leye kende Oluṣola won ni Surely Kenny 080-89-88-6519 number to jasi odo sole kenin gangan niye to ba tu di ojo mejo ka pade fun akọ ti o tun ta pe ni iroyin ayo e ma binu abola kina yan feel so yin temi a le mo fun ojo temi to ise po gbọn ojo mejo e ma gbadun tun ba lu jo gbogbo ye le ma gbadun dada ma mi dada gbogbo yin patapata mo ki e ma binu si mi e gbọn mi dada gbenga duro daye gbenga bebe e se dada you are doing my brother thank you so much I never see you. Oh yeah, you see, let's go. So, the
I'm going to go to the next one.